láti mú wọn balẹ̀. Ọdún àwọn náà ṣe tiwọn náà, bọ̀ èyí túmọ̀ sí pé gbogbo ẹ̀yin warriors tẹ bá jẹ́ Yorùbá níta nílé lẹ́yìn odi, ẹ má fi gbogbo ara sùn. Ẹ̀yin sọ pé kò tíì dé yá, kò tíì dé ẹnu ọ̀nà yìí, kò tíì dé ẹnu ọ̀nà yìí, àwọn kan ní eléyìí ṣẹlẹ̀ sí lánàá. Tó máa fi súnmọ́ tó máa fi dẹnu ọ̀nà yàrá yín bẹ́ ṣe máa complain yẹn. Inter challenge kì í ṣe ìgbowó nìkan ni alágbára, kì í ṣe ìgbowó nìkan lálágbára. So some people lele ẹni sùúrù anybody kọ́kọ́ sọ̀rọ̀ ni pé intimidation wọn pọ̀. Gbogbo àyítẹ tápà gẹ̀gẹ̀ ìdèrè wọn wọlé fẹ́ máa lọ dú èyàn, wọ́n wọlá wọn máa wọlé máa dú àwọn èyàn ni. Ààrẹ ẹ̀ lọ́ṣẹlẹ̀ ní gẹ̀gẹ̀ ìlànà gbogbo dúkìá àwọn ni wọ́n ń bàjẹ́. Bí wọ́n bá àwọn ìyàwó àwọn àgbẹ̀ lóko fífẹ́, bí wọ́n bá àgbẹ̀ lójú ọ̀nà ṣíṣá, kódà ìbọn ni wọ́n ń gbé nìkì, ìbọn ni wọ́n ń gbé nìkì, lẹ́ máa bá lọ́wọ́ wọn lọ lẹ́sìn. Ìbọn tá a mọ bí tí, ìbọn tá a mọ bí wọ́n ti rí. Àbákẹ́ ẹ̀ gbọ́dọ̀ ni ọ̀rọ̀ wọlé bá wọn ní gẹ̀gẹ̀. Ni wọ́n lọ wọlé bá wọn ní gẹ̀gẹ̀, ni wọ́n ń dún wọn lé, ni wọ́n ń ṣe àwọn yẹn kitikiti. Wọ́n ní wọ́n pa wọn ní Big Mother bíi mẹ́fà ni wọ́n kó wọbẹ̀ àtàwọn ọ̀kadà. Àwọn yòókù sá lọ, gbogbo wọn ni wọ́n ti sá lọ, mo rò pa àwọn tí wọ́n jẹ́ òwò àpò ni. Wọ́n ti pa àwọn Yorùbá, wọ́n pa àwọn Yorùbá, Yorùbá tí wọ́n pa gẹ́gẹ́ wọ́n ló bá 20 gẹ́gẹ́ ni. Ẹjọ́ àmọ̀ràn owó lẹ́ni fún gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá. Àwọn alágbára ni mọ̀ ń pa ohun tí ń ṣẹlẹ̀ yìí ni. Táwọn alágbára bá mọ̀ ń pa ohun tí ń ṣẹlẹ̀ yìí, tí wọ́n bá mọ̀ ń pa ẹ̀kọ́ ti gbégbèsẹ̀. Nínú December, wọ́n lọ kó àwọn 47 lérí gádùn òfìkì, ta ló wà ń bẹ̀. Àmọ̀ ń tọ́pọ̀ àwọn Fulani. So ẹyin èèyàn wa a tún máa wọnú ìgangan lọ. So gbogbo bó wá ṣe ń ṣẹlẹ̀ a máa jẹ́ kẹ́ máa mọ̀. Ìjọba mọ̀ ń pa ohun tí ń ṣẹlẹ̀, àwọn 47 wọ́n bá bọ ìbọn gidi ní ọwọ́ wọn nínú December. Ìbọn 47 àwọn èèyàn 47 wọ́n sì kọ́ wá ṣẹ̀ṣẹ̀ yìí láàyè pẹ̀lú.